kó jogún rẹ̀, àmọ̀ràn ènìyàn funfun ṣáá ni ènìyàn dúdú lórí rẹ̀ wò, àṣà bàbá wa ti ń kú lọ. Ó kú torí kó jogún rẹ̀, àmọ̀ràn ènìyàn funfun ṣáá ni ènìyàn dúdú lórí rẹ̀ wò, àṣà bàbá wa ti ń kú lọ. Ọ̀gẹ̀dẹ̀ kú fọmọ rẹ̀ rọ́pò dandan. Àṣà ilẹ̀ adúláwọ̀ mà ló ń kú lọ wẹ́rẹ́wẹ́rẹ́. Ọmọ aláwọ̀ dúdú ò tiẹ̀ wulẹ̀ fura. Àṣà òyìnbó aláwọ̀ funfun ló gbalé gbogbo ló mú káṣá ènìyàn dúdú bára rẹ̀ ní pẹ́yìn. Ṣebí iná ìsìsì kì í jóni lẹ́ẹ̀mejì ní Yorùbá wí. Iná ìsìsì tó dọ̀mọ adúláwọ̀ lẹ́ẹ̀kan ò gbóró lára wọn. Àwọn aláwọ̀ funfun ọ̀hún ló kó bàbá wọn lárú lọ́jọ́ sí. Ìfẹ́ táyé ní sẹ́díyẹ òdenu ìtọ́jú kí wọ́n lè rí yí láta ni wọ́n kúkú ń fún tẹ ò bá mọ́. Ọ̀rọ̀ sunukun lọ̀rọ̀ tó ń bẹ nílẹ̀ yìí. Ẹ wí fáwọn àgbààgbà pé kí wọ́n pé bíríkọ́tọ́. Èmi ló dé tóun tá a ní kóun wá mọ́ tó jẹ́ pé tẹni ẹlẹ́ni ló ń yá wa lára. Ilẹ̀ adúláwọ̀ ló ń làṣà tó rẹwà jùlọ lágbà ńlá ayé. Ṣùgbọ́n níbi ìwà ìbìkítà ohun ìwà àfojúdi ó ti fẹ́ jẹ́ káṣá ènìyàn dúdú bára rẹ̀ ní pẹ́yìn. Ó kú torí kó jogún rẹ̀, àmọ̀ràn ènìyàn funfun ṣáá ni ènìyàn dúdú lórí rẹ̀ wò, àṣà bàbá wa ti ń kú lọ. Ènìyàn dúdú ẹ múra kiri káṣá ilẹ̀ adúláwọ̀ má bàa kú bájá ṣe kú tòun tòjóró. Àìpẹtẹpèrò ló ń tọ́mọ ìyá mẹ́fà kú sóko ẹgbẹ̀fà. Kàkà kí wọ́n fẹ́ nìkan sọ̀fà kó máa sígbà. Ṣèlú ní kálukú yẹ́gbẹ̀fà rẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ọ̀tá ń báraka ìjà ní dásílẹ̀ ó dín fọ́kànlá bá àwọn ìjàpá tí aṣọ nílùú fọ́ ni. Ọ̀ni ló lè kú bàbá òun lè jáde lódò kó jó ní pápá. Ìjàpá nìran bàbá òní ò jó ní pápá rí. Ọ̀ni kọjá ẹgbẹ̀rún sí kìlọ̀ alábọ̀n ó ṣe fẹnu ẹ̀ ó jó ní pápá. Ọjọ́ mẹ́ta làwọn bàbá òní fi máa ń gbé ikùn wọn nísàlẹ̀ odò tó máa ń jó. Ọjọ́ kẹta ńlọ̀ní gbé tiẹ̀ jáde lókè odò tó fẹ́ ṣe tiẹ̀ níyà ní ọ̀tọ̀. Àsìkò òun gan làwọn ènìyàn wẹ̀rẹ̀ kọ bí burú inú omi láti fi ṣètùtù káyẹ̀ lè rójú. Ìjàpá onílù Ọ̀ní bá ń kọrin pé jàǹkáláwọ̀ wọ ẹlẹ́sìn tẹ̀sẹ̀ bọ́ ṣòkòtò ọjà. Ó kú torí kó jogún rẹ̀, àmọ̀ràn ènìyàn funfun ṣáá ni ènìyàn dúdú lórí rẹ̀ wò, àṣà bàbá wa ti ń kú lọ. Kò pẹ́ kò jìnnà pé kí ajá Ọ̀ní kẹ́kọ̀ọ́ àwọn ọmọdé lákìjù. Lálákè bá ń jà ké oníbọn yìí tiẹ̀ oníkùmọ̀ nìkan ló lọ sáré gbàsálẹ̀ odò lọ́wọ́ ni. Àìdúró sójú pàná bàbá Ọ̀ní ló ṣe kó pẹranko búburú tó ń gbénu omi. Ènìyàn tó wọ̀lú tí ò tẹ́ ṣe bí wọn ara rẹ̀ ló mọ̀. Ọmọ aládé finú sọgbọ́n ṣùgbọ́n òye ibi tó rí bẹ́sẹ̀ rẹ̀ lórí èdè abínibí wọn ni òye wọn rárá. Èdè àtàṣà táwọn tọ̀hún ní òwúlò lọ́jọ́ sí inú ọ̀fọ̀gbọ́n kọ́ lọ́wọ́ wọn tójú ọjọ́ bá pofírí. Àfàìmọ̀ kọ́mọ Yorùbá má padà fowó gègé ra ogún òbí rẹ̀ lọ́wọ́ funfun padà nígbẹ̀yìn. Eyín funfun báláwo ni ìyẹnu aṣọ pupa yòó láyé fi yin Ṣàngó lórìṣà. Èdè àtàṣà tó rẹwà ní ṣàtọ́kùn fún àṣà. Tá ò bá rí dámúrò pààrọ̀ jẹ́ àmúgbàgbùgbì ọ̀pẹ̀dẹ́mu. Okun lọ́nà mẹ́wàá níran Yorùbá pè nígbà ṣebí ọ̀tọ̀ nígbà tọ́mọ Yorùbá pè lásìkò. Ó kú torí kó jogún rẹ̀, àmọ̀ràn ènìyàn funfun ṣáá ni ènìyàn dúdú lórí rẹ̀ wò, àṣà bàbá wa ti ń kú lọ. Ìgbálẹ̀sọ kájìwìn ni tí wọ́n fi ń ṣe rúbà ń jẹ lọ́bẹ̀ nílẹ̀ Yorùbá. Èmi ló wá dé tọmọ aládé sọra wọn da kótílétà tí ò ná ní ogún òbí wọn mọ́. Làlúrí tásà tọ̀hún rìn wá kó bá àṣà àti ṣe wọn ò rà wọ́n lára bíi iná ẹ̀ṣuṣu. Ó ṣe fọmọ tó ń jẹrú. Sìgìdì àfòpiná ṣeré ẹ̀tẹ́rin ní òjò lọ́wẹ̀. Fúnra àfòpiná mà ló súnra rẹ̀ jó rẹ̀wùrẹ̀wù. Ó kú torí kó jogún rẹ̀, àmọ̀ràn ènìyàn funfun ṣáá ni ènìyàn dúdú lórí rẹ̀ wò, àṣà bàbá wa ti ń kú lọ. Gbogbo ẹ̀yin àgbààgbà tẹ́jẹ̀sẹ́ bì nílẹ̀ Yorùbá ẹ pẹ̀ra yín jọ. Lábẹ́rẹ́ èdè àtàṣà Yorùbá bá ṣe bẹ́ẹ̀ tó rá. A jẹ́ pé àwa gangan la fi tọ́mọlé tó ń fẹ́ kí ìrìnsẹ̀sẹ̀ òwúrọ̀ bá ṣé ọwọ́ rẹ̀ jẹ́ nígbẹ̀yìngbẹ̀yìn. Bí lábá ti kó ilá gbó kíkan bá jó àsìwẹ̀wù ẹ̀jẹ̀. Àgbà ń lọ tònítọ́lá tó bá di kó dàsálẹ̀ tọ́jà bá dá tán pàtẹ́pàtẹ́ máa ní òkú. Akọ́láwọlé ọmọ onígbà olùkùmọ̀ mo dúró níbí tẹ́nítẹ́ní èkìsà níta àtàn ibi
ibi tá a bá bá gungi ńlá bá sọ. ọkùn torí kó jogún rẹ̀ àmọ̀ràn ènìyàn funfun ṣáà ni ènìyàn dúdú.